àná, òní, ọ̀la. Lónìí, à ń kẹ́kọ̀ọ́ nípa àwọ̀. Àwọ̀ aró, àwọ̀ funfun, àwọ̀ pupa, àwọ̀ dúdú, eyín. Mo ní eyín. Mo ní ọ̀pọ̀lọpọ̀ eyín. Gbìyànjú lẹ́ẹ̀kan sí. Àwọ̀ wo ni eléyìí? Àwọ̀ yìí jẹ́ àwọ̀ dúdú. Ó dára. Bébà. Bébà yìí ní àwọ̀ funfun. Ẹ jẹ́ kí a sọ̀rọ̀ nípa àwọn àwọ̀. Àwọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọ̀, oríṣiríṣi àwọ̀. Lónìí, a ó kọ́ ẹ̀kọ́ nípa àwọ̀. Àwọ̀ wo leléyìí? Àwọ̀ aró. Àwọ̀ wo nìyí? Àwọ̀ pupa. Àwọ̀ wo rèé? Àwọ̀ dúdú. Ó tí o. Bébà yìí ní àwọ̀ kan náà pẹ̀lú eyín mi. Àwọ̀ wo ni eyín mi ní? Ó pupa rẹ́súrẹ́sú.